ẹgbọ́n kabẹ́lì níbo lẹ́ ń lọ tẹ̀rú dẹ́dẹ́ tẹ̀rú dẹ́dẹ́ báyìí tẹ́ẹ̀fọ́ onírodo lẹ jẹ ni tẹ̀rú tẹ́tẹ́ tẹ̀rú tẹ̀tẹ́ báyìí. ọ̀wẹ́ náà má ti ní kọ́mọdé rògùn kó máa pè lẹ́fọ̀ wá lábẹ́ ní kó rése sí lórí oúnjẹ kó máa pè lẹ́fọ̀ tó fẹ́ mọ̀ pọ̀ tó fẹ́ lòmọ̀ pé lọ́jọ́ bíi àlè tí ìjẹ̀bú sọ pé kí mòún wí ṣe pé happy birthday to you long life and prosperity ìgbà ọdún ọdún kan mọ́ kàlẹ́ndà to destroy tẹ́ ẹ bá máa lọ ní kẹ́ ẹ ká lọ tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀ ní lọ ẹ jẹ́ àwọn kan máa bá ti a lọ ti ajáre. Agugu ti mọ̀ pé lóúnjẹ òfò ni ìrẹjẹ máa ń jẹun kiri nìyẹn. Finally, this man. Don't get high and drunk, 'cause it's my birthday. Don't get heads and sick, 'cause it's my birthday. Gotta dance all night, 'cause it's my birthday. Dance, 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 'cause it's my birthday. Gotta dance, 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 it's my